ṣe òṣèré àgbà ilé ìtàgé táǹpẹ̀ ní Mr. Okeke náà ni lórúkọ mi ṣe ń jẹ́ àwọn nìyẹn. ẹ ṣeun bàbá wa, ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín. Báwo lẹ jí sí? àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Báwo ni àlàáfíà lọ́dọ̀ yín? Ọlọ́run bá tó lálàáfíà òun ní orin ẹlẹ́ sàlám. Mo ń pé bí mo ṣe bá yín sí inú mi dùn, mo sì bá yín, mo rí àwọn ọmọ gbogbo wọn yíká yín, èmi náà mo ṣọpẹ́. Bàbá ẹ dákun, ìjẹ́ ẹ lè ṣàlàyé fún wa nípa àyájọ́ ti tèní bó ṣe jẹ́? ṣé rí tèní ọjọ́ ńlá ni, nítorí kò sí ẹni tí ló wà láyé tí ó ní pé òun ò rí gbẹ̀ṣẹ̀. Inú ká pa ẹ̀ṣẹ̀ rẹ kọ́lọ́hún foríjì wá àsìkò ẹ̀ láwà yìí náà ni àwẹ̀ gbígbà tá à ń gbà. Àwẹ̀ tá à ń gbà ọ̀nà púpọ̀ ní ìtumọ̀ ẹ̀ sì wà ló sì já sí. Ó wà lérí ọ̀nà pé ẹni tó rí jẹ tó rí jẹ kó ba ìmọ̀ pé èèyàn wà tí kò rí jẹ. Tó bá gbàwẹ̀ bí àwẹ̀ ti ṣe máa ń rí lára òun náà ló mọ̀. Ó tún wà ní pé gbígbà tá à ń gbàwẹ̀ à ń gbà fún Ọlọ́run ni láti pé kó fẹ́rí ẹ̀ṣẹ̀ wa kó máa fi jì wá torí ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá. Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mo ń pé ẹ ti wà láyé yìí ọjọ́ tó méjì mẹ́ta, ọba mi Aláwùrábí á túbọ̀ fún yín ní okun àtàláfíà jù báyìí lọ. Ẹ pẹ́, ẹ gbó, ẹ tọ́, ẹ fòrìgì jobi. Ẹ̀yin tí ń ṣe ọdún yìí nísìnyí ọjọ́ tó méjì mẹ́ta, báwo lẹ rí ọdún tẹ ti ń ṣe sẹ́yìn àtọdún tá à ń ṣe ìlú báyìí, báwo lẹ rí sí? Ọlọ́run ọba ìlẹ̀ dáhàṣẹ ọba lélẹ́tò bó ṣe wu Ọlọ́run náà ló bá wa tó, kì í ṣàwálà tó. Nítorí Ọlọ́run tá à ń wí nísìnyí òun náà lọ́ba tó fẹ́ jogún ara rẹ̀ tíyàn kan ò lè bá jogún, òun náà wá pa ló jogún ara rẹ̀. Èmi nísìnyí lè jogún ara mi, ìfògùn mi lẹ̀ fún yàn ni, àmọ́ òun nísìnyí lòun yóò jogún ara rẹ̀. Ọba kan tó sì jẹ́ pé ọba kan tó kárí ayé ni, ọba kan tó ti mọ ohun tẹ̀dá ò mọ̀, ó ti mọ nǹkan tó ṣẹ̀ lánàá, nǹkan tí ó ṣẹ̀ lẹ́yìn, nǹkan tí ó ṣẹ̀ lọ́la, gbogbo ẹ̀ ló ti mọ̀. Ohun tí ó ṣẹ̀ ní ọ̀la ọ̀kan nínú ẹ̀ náà ló délẹ̀ yìí náà ni àìsàn tó wọ̀lú yìí. Àìsàn tó wọ̀lú yìí náà wọn lórí gbogbo ṣáà padà fún gbogbo ẹ̀dá ènìyàn àti ìlú òyìnbó ni àti ìlú àdúgbò náà. Ọpẹ́ náà ni ká máa dúpẹ́ Ọlọ́run, nítorí ó ní pé tó òun bá ti ṣe nǹkan kan báyìí ọpẹ́ ni ká máa dúpẹ́ Ọlọ́run. Aṣáájú ọfọ àyìnlá ká ń pé kí gbogbo èèyàn kí wọ́n tẹríba láti fi lo òfin tí ìjọba gbé kalẹ̀, nítorí kí ló fà á? Ibi tí àwọn ẹ̀sìn gbé kúrò pàápàá wá bá wa níbí, àwọn náà pàápàá ń ṣọ́ra wọn sì ń tẹ̀lé ọ̀rọ̀ ìjọba. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́lọ́run bá kó má jẹ́ ká nípìn nínú àìsàn tó dé yìí o. Bàbá ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kí lẹ lè bá àpapọ̀ ohun tí ń jẹ́ ọmọ Yorùbá sọ nílé lóko lájò lẹ́yìn odi nípa ohun tí ń jẹ́ àṣà wa, èdè wa, ìṣe wa àti ìṣẹ̀ṣe? Kí lẹ lè bá wa sọ nípa ẹ̀? Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ sọ, obìnrin tí yóò wà lé ọkọ tó bímọ, tó wà lé ọkọ tó lọ bímọ síta tọkọ ò mà dí, ọmọ yẹn yìí ṣe ọmọ àlè, ọmọ àbòsí lọmọ yẹn. Ẹni tí ó jẹ́ ọmọ àlè gan, òun lẹni tí wọ́n béèrè lọ́dọ̀ ẹ pé kí ni àṣàǹbáyé ẹ, kí ni ìran ẹ? Ó lóun ò ní ìran, òun ní ẹsẹ̀, òun sì ní àṣàǹbáyé. Àgbà ọmọ àlè òun nìyẹn. Nítorí àṣàǹbáyé òun ní jọ ni, àṣàǹbáyé òun ní fi ni hàn, àṣàǹbáyé òun ní jẹ́ kí ẹ̀dá kó máa pé inú ìran báyìí ni mo kó. Ìran tó sì jẹ́ àṣàǹbáyé Yorùbá á máa wá káàkiri àgbáyé ni, kò sí Yorùbá ti di nǹkan ńlá, ó sì ti di odò ńlá, ó ti di agbami òkun níbikíbi. Káwọn oníbèrèsì nísìnyí èdè àkọ́kọ́ tí bèrèsì fẹ́ máa sọ nísìnyí Yorùbá ni. Tẹ bá dé Amẹ́ríkà èdè kejì tẹ́ fẹ́ máa sọ Yorùbá ni. Ẹ bá dé ìlú òyìnbó èdè kejì tẹ́ fẹ́ máa sọ Yorùbá ni. Ìyẹn wá jẹ́ ká ní pé Yorùbá nǹkan ńlá ni, nǹkan ńlá tó tóbi ni, tó sì jà. Ó pẹ́ láṣà, ó pẹ́ níwà, ó pẹ́ níwọ̀, ó pẹ́ ní ìṣe, ó pẹ́ ní ìlàkàyè. Yorùbá ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣeun bàbá wa. Kó tó di pé àmọ́ lọ tá à ní fi gbà yín ní àsìkò púpọ̀, tó bá tẹ̀ jẹ́ àdúrà níwọ̀nba ráńpẹ́ ẹ bá wa ṣe fún gbogbo ohun tí ń jẹ́ àpapọ̀ ọmọ Yorùbá, ọmọ Oòduà, àti pé ẹ wàá rán wa létí orúkọ yín. Ẹ ṣé bàbá. Tó Ọlọ́run alákọ̀ọ́kọ́ náà ó ti kẹ́ Yorùbá, ó sì ti gẹ Yorùbá. Nítorí tó bá ní àgbáyé
àgbáyé mọ ohun tí ń jẹ́ ìran Yorùbá. Ó bá dé yunifásitì wọ́n ń kọ́ Yorùbá, ó bá dé iléèwé kékeré wọ́n ń kọ́ Yorùbá. Yorùbá ti di nǹkan ńlá, igi ńlá, ewé ńlá kò sì ní wú wẹ́wẹ́ fún Yorùbá. Igi tó yẹ ká ní pé ó gbà bọ̀dì kì í rí ewé fi bora. Yorùbá, gbogbo ẹni bá kọlu Yorùbá ń pé kò ní jẹ́ nǹkan, ó kù díẹ̀ káàtó fẹ́lẹ́ yẹn o. Àfẹ́lẹ́ yẹn lè ran Yorùbá lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá wọ́n dàgbà, wọ́n dògbó, wọ́n lówó, wọ́n lọ́lá, wọ́n sì gbayì. Yorùbá eré omi ni epo ń gbé, epo yìí gbé abẹ́ omi. Yorùbá òkè la máa rí, wájú ìran la máa rí. Iṣẹ́ Yorùbá kò ní parẹ́ láyéláyé. Gbogbo àwọn ẹni tí ń jà fún ìlọsíwájú ìran Yorùbá wọn à ní kéré, wọn à ní rábùkù, wọn à ní ṣẹ̀sín. Iwájú náà máa lọ. Bí mo ṣe ń sọ yìí, èmi ni olóyè ọba kábíyèsí Oníkòyí Alájàṣe Abẹ́sàn tí wọ́n ń pè ní Ṣọ́balójú àgbà oyè ààfin Yorùbá nílùú Àjàṣẹ́ Ilé.